ǹlẹ́ o ọmọ Yorùbá, ǹjẹ́ o tilẹ̀ mọ bí orúkọ oyè jagunjagun yìí Olúkòyí tàbí Oníkòyí bó ṣe wáyé? Yánbíolú ni Oníkòyí àkọ́kọ́, ṣùgbọ́n Ọ̀rànmíyàn ló sọ ọ́ ní orúkọ yìí tó sì di orúkọ oyè káàfàtà. Ní ọjọ́ tí wọ́n pàdé ní orí àpáta Ẹ̀yọ̀ ni Ọ̀rànmíyàn pe Yánbíolú ní Oníkòyí. Báwo ló ṣe jẹ́ gan-an? Àwọn ẹ̀ṣọ́ tí wọ́n ru agbọ̀n ṣáájú Yánbíolú ńjọ́ náà lọ́hùn-ún. Agbọ̀n tí wọ́n rù, wọ́n fi ìkò ṣe é. Nígbà tí Ọ̀rànmíyàn yóò wá pe Yánbíolú, ó bá ní, ìwọ Oníkòyí, ìyẹn ò ní wípé ìwọ tí ó jẹ́ ọ̀gá àwọn tí wọ́n gbé agbọ̀n ìkò lérí yìí wá níhìn-ín. Nígbà tí Ọ̀rànmíyàn fi Yánbíolú jẹ oyè olórí ogun tán, àwọn ìjòyè yòókù rẹ̀ ni wọ́n ń pè ní ọba Oníkòyí. Ọ̀nà kejì ni pé fìlà àbòrò tí Olúkòyí máa ń dé, ìkò ni wọ́n fi ṣe é. Báyìí ni oyè Olúkòyí ti ṣe wáyé o. Bẹ́ẹ̀ lẹ́tùn máa gbọ́ ọ̀kan-ò-jọ̀kan àtúpalẹ̀ àwọn orúkọ àwọn jagunjagun míì ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun, ẹ kú ojúlọ́nà bí ó ti ṣe ń tẹ̀síwájú. Olúkòyí.